Léfítíkù orí 6 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 30. Olúwa sì sọ fún Mósè pé, bí ẹnìkan bá ṣẹ̀ tí ó dẹ́ṣẹ̀ sí Olúwa, tí ó sì sẹ́ fún ẹnìkejì rẹ̀, lí ohun tí ó fi fún un pamọ́, tàbí lí ohun tí a fi dógò, tàbí ohun tí a fi agbára gbà, tàbí tí ó rẹ ẹnìkejì rẹ̀ jẹ, tàbí tí ó rí ohun tí ó nùhe tí ó sì ṣèké nítorí rẹ̀, tí ó sì búra èké ní ọ̀kan nínú gbogbo ohun tí ènìyàn ṣe tí ó ṣẹ̀ nínú rẹ̀, yóò sì ṣe bí ó bá ti ṣẹ̀ tí ó sì jẹ̀bi, kí ó sì mú ohun tí ó fi agbára gbà padà, tàbí ohun tí ó fi ìrẹ́jẹ ní, tàbí ohun tí a fi fún un pamọ́, tàbí ohun tí ó nù tí ó rí he, tàbí gbogbo èyí náà nípa èyí tí ó búra èké, kí ó tilẹ̀ mú padà lé ojú owó rẹ̀, kí ó sì fi 5% rẹ̀ lé orí rẹ̀, kí ó sì fi fún olóhun ní ọjọ́ ẹbọ ẹ̀ṣẹ̀ rẹ̀. Kí ó sì mú ẹbọ ẹ̀ṣẹ̀ rẹ̀ wá fún Olúwa, àgbò kan aláìlábùkù láti inú agbo ẹran tọ̀ àlùfáà wá ní ìdíyelé rẹ̀ fún ẹbọ ẹ̀ṣẹ̀. Àlùfáà yóò sì ṣètùtù fún un níwájú Olúwa, a ó sì dárí rẹ̀ jì nítorí ohunkóhun nínú gbogbo ohun èyí tí ó ti ṣe tí ó sì jẹ̀bi nínú rẹ̀. Olúwa sì sọ fún Mósè pé, pàṣẹ fún Áárónì àti fún àwọn ọmọ rẹ̀ pé, èyí li òfin ẹbọ sísun. Ẹbọ sísun ni nítorí sísun rẹ̀ lórí pẹpẹ ní gbogbo òru títí di òwúrọ̀. Iná pẹpẹ náà yóò sì máa jó nínú rẹ̀. Kí àlùfáà kí ó sì mú ẹ̀wù ọ̀gbọ̀ rẹ̀ wọ̀, àti ṣòkòtò ọ̀gbọ̀ rẹ̀ ni kí ó fi sí ara rẹ̀, kí ó sì kó eérú ti iná jọ ti ohun ti ẹbọ sísun lórí pẹpẹ, kí ó sì fi sí ìhà pẹpẹ. Kí ó sì bọ́ ẹ̀wù rẹ̀ sílẹ̀, kí ó sì mú ẹ̀wù mìíràn wọ̀, kí ó sì gbé eérú wọn nì jáde lọ sẹ́yìn ibùdó sí ibì kan tí ó mọ́. Kí iná orí pẹpẹ nì kí ó sì máa jó lórí rẹ̀, kí a má ṣe pa, kí àlùfáà kí ó sì máa kóná igi lórí rẹ̀ ní òròwúrọ̀, kí ó sì tò ẹbọ sísun sórí rẹ̀, kí ó sì máa sun ọ̀rá ẹbọ àlàáfíà lórí rẹ̀. Kí iná kí ó máa jó títí lórí pẹpẹ náà, kò gbọdọ̀ kú láé. Èyí sì li òfin ẹbọ ohun jíjẹ, kí àwọn ọmọ Áárónì kí ó rú níwájú Olúwa níwájú pẹpẹ, kí ó sì bu ìkúnwọ́ rẹ̀ kan nínú rẹ̀ nínú ìyẹ̀fun dídára ẹbọ ohun jíjẹ náà, àti ti òróró rẹ̀ àti gbogbo tùràrí tí ń bẹ lórí ẹbọ ohun jíjẹ, kí ó sì sùn lórí pẹpẹ fún òórùn dídùn, àní fún ìrántí rẹ̀ sí Olúwa. Ìyókù rẹ̀ ni Áárónì àti àwọn ọmọ rẹ̀ yóò jẹ. Àkàrà aláìwú ni kí a jẹ ní ibi mímọ́, ní àgbàlá àgọ́ àjọ ni kí wọn kí ó jẹ, kí a má ṣe fi ìwúkàrà yàn án. Mo ti wí fún wọn ní ìpín tí wọn nínú ẹbọ mi tí a fi iná ṣe. Mímọ́ jùlọ ni bí ẹbọ ẹ̀ṣẹ̀ àti bí ẹbọ ẹ̀bi. Gbogbo àwọn ọkùnrin nínú àwọn ọmọ Áárónì ni kí ó jẹ nínú rẹ̀. Yóò já sí àṣẹ títí láé ní ìran yín nípa ẹbọ Olúwa tí a fi iná ṣe. Ẹnikẹ́ni tí ó bá kàn wọ́n yóò di mímọ́. Olúwa sì sọ fún Mósè pé, èyí li ọrẹ ẹbọ Áárónì àti àwọn ọmọ rẹ̀ tí wọn ó rú sí Olúwa ní ọjọ́ tí a fi òróró yàn án. 10 òṣùwọ̀n éfà ìyẹ̀fun dídára fún ẹbọ ohun jíjẹ títí láé, àbọ̀ rẹ̀ lé òwúrọ̀ àti àbọ̀ rẹ̀ lé alẹ́. Nínú àwo pẹtẹ ni kí a fi òróró ṣe. Nígbà tí a bá sì bọ̀ ọ́, kí ìwọ kí ó sì mú un wọ ilé, àti iṣu yíyan ẹbọ ohun jíjẹ náà ni kí ìwọ kí ó fi rúbọ òórùn dídùn sí Olúwa. Àti àlùfáà nínú àwọn ọmọ rẹ tí a fi òróró yàn nípò rẹ̀ ni kí ó rú. Àṣẹ títí láé ni fún Olúwa. Sísun ni kí a sun pátápátá nínú gbogbo ẹbọ ohun jíjẹ àlùfáà. Sísun ni kí a sun pátápátá, a kò gbọdọ̀ jẹ ẹ́. Ṣùgbọ́n Olúwa sì sọ fún Mósè pé, sọ fún Áárónì àti fún àwọn ọmọ rẹ̀ pé, èyí li òfin ẹbọ ẹ̀ṣẹ̀. Ní ibi tí a gbé pa ẹbọ sísun nì kí a sì pa ẹbọ ẹ̀ṣẹ̀ níwájú Olúwa. Mímọ́ jùlọ ni. Àlùfáà tí ó rú fún ẹ̀ṣẹ̀ ni kí ó jẹ. Ní ibi mímọ́ kan ni kí a jẹ nínú àgbàlá àgọ́ àjọ. Ohunkóhun tí ó bá kan ẹran rẹ̀ yóò di mímọ́. Nígbà tí ẹ̀jẹ̀ rẹ̀ bá sì ta sára aṣọ kan, kí ìwọ kí ó sì fọ èyí tí ó ta sí náà ní ibi mímọ́ kan. Ṣùgbọ́n ohun èlò àmọ̀ nínú èyí tí a gbé bọ ọ́, òun ni kí a fọ̀. Bí a bá sì bọ ọ́ nínú ìkòkò idẹ, kí a sì fọ̀, kí a sì ṣìn nínú omi. Gbogbo àwọn ọkùnrin nínú àwọn àlùfáà ni kí ó jẹ nínú rẹ̀. Mímọ́ jùlọ ni. Kò sì sí ẹbọ ẹ̀ṣẹ̀ kan, ẹ̀jẹ̀ èyí tí a mú wá sínú àgọ́ àjọ
láti fi ṣètùtù ní ibi mímọ́ tí a gbọ́dọ̀ jẹ. Sísun ni kí a sún nínú iná.